káàkiri ní ìrókè mi dáadáa. ẹ̀yin nǹkan tuntun kan gbà wọlé o. ẹ̀yin lè ní fẹ́ gbà Oya á. yá ṣe gbọ́dọ̀ déjú. Dùn wọlé dẹ̀. Ṣé orí dédé bẹ́ẹ̀ rí ènìyàn pátá? Èmi Ọlọ́run jogun dédé rẹ náà. Mo ná kó gàrí gidi. Máa wá o. Torí kó o bá wò dédé náà lọ. Torí dédé rìn lọ sálálú. Wàláhì èmi Ọlọ́run jogun rẹ̀. Ṣé fọ láti bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀? Láti bí láti ń wá yẹn. Gẹ̀rí mi ni o. Ṣé orí bó ṣe lọ? Lórí orí kó o bá bẹ̀rẹ̀ wáyé. Dédé romjúwe náà. Dédé romjúwe náà. Wé máa ta mi náà. Màtà rẹ̀ ọwọ́ rẹ̀ ló ń wà ní. Ọwọ́ rẹ̀ ló ń wà ní. Bí ti báwo? Kí n mú fojú sọ, mo fi dédé ẹrun sọ rẹ pátá, èsì èrò gbọ́n náà. Jo àwọn obìnrin ìdọ́ṣọ̀ bí tẹ̀ àti ìjú tẹ̀ ẹ lọ. Wọ́n bá mi mìíràn gàrí, kọ́ńdẹ́ ti ṣẹ́jú àyà tí bá rẹ̀ ní sọ̀rọ̀. Ojú náà mi ṣáwé. Ojú kiri ìyẹn ìwọ ọmọdé ojú kiri. Ojú kiri. Kò ṣe nọmọ òun fọ ojú kiri. Àròkúra àwọ̀ ilé rẹ̀ nínú ibi. Wò mọ̀ rán pé ní dọ́gì kó ti ṣe wáyà tí ṣe ń rá máa ṣe sẹ̀yìn kó máa ràgà yìí lọ́bọ̀ kí n kápò mẹ́ẹ̀ẹ́dógún ilẹ̀ oyè bá ń wẹ̀rí kó fún mi. Àbí tẹ́tẹ̀rẹ̀ gùn kí ṣe fọ ọmọ tágàrí ni ló máa kí mẹ́yìn ilẹ̀ ìyẹn da. Ìrẹsì kẹ́mi tágàrí mi rẹ̀. Ìwọ dédé rú ọ̀pọ̀lé inú pọ̀nlé ẹ̀kẹ́ lọ́ fún jẹ́jà rọ̀. Kan tó kan ruwó rẹ̀ kú ti bú ṣe ká ti tì bọ̀ ká ti yọ kó é sírúkúrú náà. Gbọ́dọ̀ wò ní tẹ́lẹ̀ jáde. Ìwọ rèé fà á. Ká dẹ̀ fẹ́ ṣe náà. Jíkò jí ká dọ́gbọ́n. Ese ènìyàn lárò kó. Ese ènìyàn lárò kó ti yá. Ọmọdé dojú ká ọ̀gẹ̀dẹ̀ gbogbo ẹ̀. Ní sùúrù kékeré rẹ̀ ń bọ̀. Ṣé wọ́n dá mi pé Ọlọ́run má bàjẹ́ wọ́ yé mi jẹ́? Ṣíkó tágàrí yẹn mi o. Ṣíkó tágàrí yẹn mi o. Ìdí gàrí yẹn kó tà mí o. Ṣé ọmọ mi dédé bí tá ti ń wá àwọn gàrí yẹn ti gbó? Tà mí o, tágàrí yẹn mi o. Ọ̀gẹ̀dẹ̀ yẹn kò mọ̀ bọ̀ ní. Ìsàlẹ̀ ti légbò yé jù. Káàkiri ní ìrókè mi dáadáa. Ẹ̀yin nǹkan tuntun kan gbà wọlé o. Ẹ̀yin lè ní fẹ́ gbà á. Oya yá ṣí. Àwọn oníjú ń yàgò. Dẹ̀. Ní sùúrù. Wàhálà yìí yé jù jàre. Dẹ̀. Ọ̀nà ní sùúrù ń wọlé náà jẹ́ òun. Ẹ̀yin méjèèjì ẹ dúró báwo ẹ dúró ẹ mọ̀ lọ. Welcome ẹ dúró báwo. Wọ́n ti sọ fún mi tipẹ́ èmi ni mi ò ní gbàgbọ́. Ìyàwó mi ṣé lóòótọ́ ni? Ó ṣe ti dá welcome. Ẹ̀yin bọ̀dá tẹ̀tẹ̀rẹ̀gùn bọ̀dá kẹ̀ ayé bọ̀dá ò ní dá tẹ̀tẹ̀rẹ̀gùn. Ojú máa ń ṣe tipẹ́ ilé tí mú ẹ lónìí. Wọ́n mo máa pa ẹ́ síbí ni. Ìwọ ayé ẹ̀ máa bàjẹ́ lé. Ìyàwó tèmi ni wọ́n ń bá mọ́. Ẹ ṣe ṣáàjọ mi ṣeré. Ṣáàjọ mi ṣeré o. Ṣáàjọ mi ṣeré. Ṣáàjọ mi ṣeré. Ẹ wọlé. Ó ṣe nǹkankan. Ṣáàjọ mi ṣeré. Ṣáàjọ mi ṣeré. Mo kú lèmi ẹ̀yin ṣeré. Lóúnjẹ báyìí lónìí kò. Ẹ ń wọ aṣọ ọ̀gẹ̀dẹ̀ ń wà júwe mí. Ó wà fún ọ̀gẹ̀dẹ̀ hàn mí. Ẹ wọlé. O ti rí kú o. Wà á kú lẹ́nu. Òní náà ló máa kú. O ti kú náà rẹ̀. O ti kú ìwọ. Dọ̀tọ̀lọ́ pàmì lè má pàmì ìta. Òkú.